Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí wa káàbọ̀ padà sí abala àyọkà àkàgbádùn. Ìrìnkèrindò nínú igbó elégbèje ni à ń kà lọ́wọ́. D.O. Fágúnwà ni olùkọ̀tàn. Olùkàtàn yín ni Àríkẹ́nímí. Ẹ máa bá wa ká lọ. Orí kejì, abala kejì. Ìbẹ̀rẹ̀ ìrìnàjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Lẹ́yìn tí ọba fi wá han àwọn ará ìlú tán tí ó sọ̀rọ̀ rere nípa wa, ó ní bí mo bá fẹ́ sọ̀rọ̀ fún àwọn ènìyàn gbogbo lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi, mo lè sọ. Nígbà tó wí báyìí, èmi náà bá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Mo ní, mo kí gbogbo yín o, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ènìyàn pátápátá, mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi wọ̀nyí, àwọn arákùnrin gbogbo tí ń lọ sí òkè ìrònú, tí ń lọ sí inú igbó elégbèje. Àwọn àgbà ti pa á lówe pé bí ó ti wù kí ó pẹ́ tó, ẹgbẹ̀rún ọdún ń bọ̀ wá ku ọ̀la. Ọ̀la náà pé lónìí wàyí, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ògbòyà oníṣègùn ni ìjèrè. Hílàhílo ni oníyèméjì máa ń bá kiri. Kí Ọlọ́run má ṣe wá ní oníhílàhílo ènìyàn. Ẹ̀yin ọmọ ìlú mi, bí ẹ ti rí wa yìí, a kì í ṣe òmùgọ̀. Bí ọmọdé bá ṣubú, á wo iwájú. Bí àgbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn. Láti ọjọ́ tí a ti ń bọ̀ ní ilẹ̀ yìí, ǹjẹ́ báyìí ló yẹ kí ọgbọ́n wa mọ. Bí àwọn baba ńlá wa bá jí ní ìsà òkú lónìí, kí ni ìbá jẹ́ èrò wọn? Bí wọ́n ti ṣe ń gun iyán láti ẹgbẹ̀ta ọdún sẹ́yìn la ṣe ń gun lónìí. Bí wọ́n ti ṣe ń ro ọkà láti ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà oṣù la ṣe ń ro ọkà. Bí wọ́n ti ń kọ ọ̀pẹ láti ìbẹ̀rẹ̀ ọ̀pẹ kíkọ la ṣe ń kọ ọ̀pẹ. Egbògi tí wọ́n ti mọ̀, a kò mọ̀ ọ́n mọ́. Ìgbéraga ti sọ ní di èrò ẹ̀yìn. Ọmọdé ń sọ̀rọ̀ ṣàkà sí àgbàlagbà. Ọmọkùnrin kò ka bàbá rẹ̀ sí mọ́. Ọmọbìnrin á ró aṣọ ìgbéraga sí igbá àyà. A ní ìyá òun kò jámọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni gbogbo wọ̀nyí àìronú ni. Ìdí rẹ̀ nìyí, ẹ̀yin ènìyàn wa, tó fi di pé ẹ rí gbogbo wa tí a pín lọ́kàn wa pé a fi dandan bí a ti ayé lọ sí ẹnu odi ọ̀run. Bí òkè ìrònú ti ń bẹ nínú igbó elégbèje, inú ìlú ni òkè ìrònú. Ó wà lẹ́nu odi ọ̀run, ṣùgbọ́n inú rẹ̀ ni igi ìrònú wà, èso èyí tí ó lè ṣe ilẹ̀ yìí lóore. À ń lọ nítorí ẹgbẹ̀rún ìran tí ń bọ̀ lẹ́yìn. À ń lọ nítorí gbogbo yín. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè ré kọjá pé kí ènìyàn mú kí ayé ọmọ ẹlòmíràn di dáadáa. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè bí kí ènìyàn jẹ́ kí ó fún ọmọnìkejì ní ààyè àti jẹ. Kí ènìyàn mú kí ó sì fún ọmọ ẹnìkejì ní ààyè àti mu. Ẹni tí kò fẹ́ kí ti ẹnìkejì dára jẹ́ kìnnìún láàrin àwọn ẹranko. Àṣá ìdí láàrin ẹyẹ. Paramọ́lẹ̀ láàrin ejò. Bẹ́ẹ̀ ni orúkọ àwọn ẹranko wọ̀nyí ti bàjẹ́ láàrin ìgbẹ́. Sísá ni gbogbo ẹ̀dá alààyè ń sá fún wọn. Mo sì fẹ́ kí gbogbo yín mọ̀ pé bí a ti ń lọ yìí, a mọ nǹkan tí ń bẹ níwájú wa. A mọ̀ pé ẹranko burúkú wà lójú ọ̀nà. A mọ̀ pé ejò olóró ń dúró dè wá. A mọ̀ pé a ti ilé lọ bá ebi. A ń ti ilé lọ bá òǹgbẹ. A sì ń ti ilé lọ bá ẹgbẹ̀rún ìyà tí yóò jẹ ni. Ṣùgbọ́n kí ni ẹ̀mí ènìyàn? Ẹ̀rọ tí ó ń lu kìkì lásán. Kí ni èrò ẹlẹ́dà tó fi ẹ̀rọ yìí fún ni? Ǹjẹ́ Olódùmarè fún ìwọ àti èmi ní ẹ̀mí fún ìlò ara tiwa nìkan ni? Ó tì ó, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ̀mí mi wà fún ìlò ẹ̀mí mi wà fún ìlò rẹ̀. Ẹ̀mí rẹ̀ sì wà fún ìlò mi. Ẹlẹ́dà kò ya àwọn ọmọ aráyé ní ipá. Ó ṣe wọ́n ní ọ̀kan ṣoṣo. Àgbájọ ọwọ́ ni a fi ń so àyà.
pẹ̀lú ayọ̀ ni àwa fi ń lọ lónìí kí ayé ọmọ ẹlòmíràn bá dára. Mo ti gbé inú ayé fún ìgbà díẹ̀. Àwọn tí mo bá láyé sì ti sọ fún mi pé bí ẹni tí ó ń ṣoore tilẹ̀ fi ẹsẹ̀ kọ́ kò lè ṣubú láéláé. Ẹni tó ń wá ìgbéraga fún ọmọnìkejì kò ní sí láàrin àwọn èrò ilẹ̀. Ìkà kò lágbára níwájú olóòótọ́. Àṣírí onígbéraga kì í bò. Ìṣubú onígbéraga dàbí ìgbà tí ẹ̀fúùfù ńlá bá fẹ́ igi oko tí ó wọ́ ìrókò lulẹ̀, tí ó dá ẹ̀ka ìrókò, tí ewé ìrókò rẹ̀ sílẹ̀, tí igi náà sì gbẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ó lù hù lára rẹ̀. Ó di ààbò fún òkété, ibi ìṣeré àwọn ẹyẹ, ibùgbé àwọn ejò, ibi tí aláǹgbá ti ń lé ara wọn kiri. Nítorí onígbéraga kò fẹ́ ire ọmọ ẹlòmíràn, òun fẹ́ kí ó rí òun nìkan ṣoṣo. Ẹ̀yin ènìyàn wa, tiyín ni àwọn ọdẹ tí ẹ̀ ń wò wọ̀nyí ń fẹ́. Wọn kò fẹ́ ti ara wọn nìkan ṣoṣo. Nítorí náà, bí a ti ń lọ yìí, a kí yín ó dìgbò ṣe. Ẹ wò wá kí ẹ tún wa wò. Nítorí bóyá eléyìí ni ó jẹ́ ìgbẹ̀yìn tí ẹ ó rí ẹlòmíràn nínú wa. Ǹjẹ́ mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi, àwọn akíkanjú ènìyàn tí ń lọ sí òkè ìrònú. Ó dìgbà bí ikú bá pa wá, kí ẹ ṣe òkú wa dáadáa, kí ẹ ṣe òkú wa bí òkú ọlọ́lá, kí ẹ ṣe ọ̀fọ̀ wa bí ọ̀fọ̀ ènìyàn pàtàkì, kí ẹ má sì ṣe jẹ́ kí nǹkan ìwọ̀sí dé sàkání àwọn ohun ìní wa. Ó dìgbà o. Báyìí ni mo sọ̀rọ̀ fún àwọn ará ìlú wa. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi, ọba náà tún sọ̀rọ̀ dáadáa nípa wa. Lẹ́yìn èyí, a múra, à ń lọ. Ogunlọ́gọ̀ ènìyàn ló sì wá sí ọ̀nà. Ìpínyà náà sì ṣòro gidigidi. Ẹlòmíràn ń pòṣé, ọ̀pọ̀lọpọ̀ ń mí ìmí ẹ̀dùn. Ojú àwọn obìnrin sì dàbí orísun omi nínú èyí tí omijé ti ń jáde. Wọ́n ń fi gèlè orí wọn nu ojú. Òmíràn sì ń lo ìborùn láti fi nu òógùn tí ń ṣàn bí àgbàrá òjò kúrò lára rẹ̀. Ṣùgbọ́n àwọn alágbára kò sí nínú àwọn ẹlẹ́kún wọn nì. Wọ́n ń pè wá ní ọ̀kọ̀ọ̀kan bí a ti ń lọ. Wọ́n fún wa ní ìmọ̀ràn, wọ́n fi etí kò wá létí, wọ́n sì ń sọ onírúurú ọ̀rọ̀ àṣírí fún ni bí a ti ń lọ. Nígbà tí ó ṣe, gbogbo ènìyàn padà lẹ́yìn wa. Ó kù àwa àti Ọlọ́run wa. Nígbà tí mo mọ̀ pé gbogbo wọn ti lọ tán pátápátá, mo wí fún àwọn ẹlẹgbẹ́ mi kí wọ́n sọ̀kalẹ̀, kí wọ́n dúró dè mí. Lẹ́yìn náà, mo yà sí inú igbó ní apá ọ̀tún. Nígbà tí mo dé ọ̀hún, mo ké pe Olódùmarè pé kí ó jọ̀wọ́ ṣe alátìlẹ́yìn wa bí a ti ń lọ. Mo ra ọwọ́ sí ojú ọ̀run, mo sì wí fún Olódùmarè pé ṣìgìdì kò lágbára níwájú Ọlọ́run. Àjọ̀nú kò gbọdọ̀ fi ọwọ́ pa idà ẹlẹ́dàá lójú. Ọgbọ́n orí ẹni kò tó gbani là láì fi ti Ọlọ́run ọba sí i. Mo bẹ ẹlẹ́dàá mi bí mo ti jẹ́ aṣáájú àwọn ọdẹ wọ̀nyí, kí ó jẹ́ kí n jẹ́ aṣáájú rere. Mo bẹ Olódùmarè kí ó jẹ́ kí n mọ ipò mi láàrin àwọn ọdẹ wọn nì, kí n lè má ṣe bí kí n máa ṣe sí olúkúlùkù bí mo ti fẹ́ kí ó ṣe sí mi. Báyìí ni mo ṣe tí mo kó ọ̀ràn mi lé ẹlẹ́dàá mi lọ́wọ́. Nítorí nínú ohun gbogbo tí ènìyàn lè fi ẹ̀yìn tì ní òde ayé, kò sí èyí tí ó lágbára bí ẹlẹ́dàá ẹni. Nígbà tí mo padà dé ojú ọ̀nà, olúkúlùkù tún ẹrù dì dáadáa. Lẹ́yìn náà, a gbéra, a kọjú sí ọ̀nà wa. Òkè ìrònú jìnnà púpọ̀. Bí ènìyàn bá tilẹ̀ dé igbó elégbèje tán, olúwa rẹ̀ tún ní láti rìn jìnnà dáadáa kí ó tó lè dé ìlú náà. Ó súnmọ́ òde ọ̀run ju òkè Láńgbòdo lọ, nítorí ọjọ́ mẹ́sàn-án ni àwọn ará ibẹ̀ máa ń ná ọjà pẹ̀lú àwọn ará òde ọ̀run. Odò kan báyìí ni ó pín ibẹ̀ ní ìyà pẹ̀lú ọ̀run. Gbangba sì ni àwọn tí ń gbé ibẹ̀ máa ń wo ohun tí àwọn ará ọ̀run bá ń ṣe. Bí ènìyàn bá ń tọ odò náà lọ sí apá òkè, nígbà tí olúwa rẹ̀ ò bá fi rìn tó wákàtí 10, yóò kan òde
ńlá kan tí ó dúró gẹ́gẹ́ bí ààlà láàrin ayé òun ọ̀run, èyí tí ń bẹ ní ilé ikú wa. Ilé ikú wa. Ilé ikú kò jìnnà sí ilé àrùn tí ń ṣe ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni etí ibẹ̀ náà ni ilé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ bàbá onírùngbọ̀n yẹ́úkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọ̀nà igbó irúnmalẹ̀ ni ọ̀nà igbó elégbèje. Ìgbà tí ènìyàn bá sì kọjá igbó náà tán tí ó fi ìlú àwọn ẹyẹ àti ti ẹranko sílẹ̀ ni olúwa rẹ̀ ó torí ọ̀nà náà tí ó bá apá ọ̀tún lọ. Èyí ni pé olúwa rẹ̀ kò ní dé oríta ọ̀nà òkè láńgbòdò kí ó tó yà. Olúwa rẹ̀ yóò kọjá odò aró, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì ni olúwa rẹ̀ yóò dá odò ẹ̀jẹ̀ kọjá. Àpèjúwe tí mo ṣe wọ̀nyí yóò fi hàn yín pé ìrìn àjò tí ó léwu ni ìrìn àjò náà, ṣùgbọ́n a kò rí ìyọnu rárá. Ojú wa kò sì rí nǹkan kan jù bẹ́ẹ̀ lọ títí a fi dé igbó irúnmalẹ̀. Ṣùgbọ́n nígbà tí a ti dé ibẹ̀ ni ìjàngbọ̀n ti bẹ̀rẹ̀. N kò lè sọ àwọn onírúurú nǹkan àbàmì tí a fi ojú wa rí nínú igbó burúkú náà tán, nítorí àwọn ohun ibẹ̀ pọ̀ gidigidi. Bí a sì ti ń lọ ni wọ́n ń yọ sí wa. Ṣùgbọ́n mo ní láti sọ nǹkan kan tí a rí ní nǹkan bí agogo 9 òwúrọ̀ ọjọ́ kan. Ṣé ló déédé ṣe tí a gbọ́ tí ẹnìkan polówó ọjà tí ó ké lóhùn rara báyìí pé, ará igbó, èrò ọ̀nà, ẹ wá bá mi rà o. Ọjà mi pọ̀, owó kékeré ni. Wárápá pọ́n 3, ṣọ̀pọ̀nná pọ́n 2, ẹ̀tẹ̀ pọ́n 4, wèrè pọ́n 6, orí fífọ́ ṣílè 10, ẹsẹ̀ dídùn ṣílè 6, owó ṣílè 1, inú rírun ṣílè 10, sòbìyà pọ́n 1, òtútù tọ́rọ́, làkúrègbé pọ́n 1, ìgbẹ́ ọ̀rìn pọ́n 1 ààbọ̀, ìfọn ṣíṣí kárúnà tọ́rọ́, sísì kúrúnà tọ́rọ́, ikọ́ pọ́n 1, ibà ṣílè 2, òkèlè pọ́n 2, aràn ṣílè 15 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹni tí ó ń polówó ọjà èèmọ̀ yìí ti ń pa á ni à ń gbọ́ tí àwọn kan ń pè é tí wọ́n ń rà á lọ́wọ́ rẹ̀. Ìgbà tó sì ṣe, a rí òun pàápàá, ọmọbìnrin ni, ṣùgbọ́n ó lẹ́wà tó bẹ́ẹ̀ tí n kò bá irú rẹ̀ pàdé rí. Ó ró aṣọ funfun, ó wọ ẹ̀wù funfun, ó di irun orí rẹ̀ wíníkí wíníkí, ó pupa fẹ́ẹ́rẹ́, ṣùgbọ́n ó ní ìyẹ́ méjì ńlá tí apá sí apá. Bẹ́ẹ̀ ni wọ́n dá ẹ̀wù tí ó wọ̀ ní ọ̀nà tí ìyẹ́ lè fi rí ààyè yọ jáde. Ó wọ bàtà fàdákà, ṣùgbọ́n inú àtẹ tí ó gbé ọjà títà rẹ̀ gbogbo sí góòlù ni. Nígbà tí a rí i, ṣe nìkan náà la gbogbo ara wa já pátápátá tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò lè gbé apá, tí ẹnikẹ́ni kò lè gbé ẹsẹ̀, tí a kò tilẹ̀ lè la ẹnu wa sọ̀rọ̀ jáde lẹ́nu. Ṣùgbọ́n òun kọjú sí wa, ó ní, ẹ̀yin ọmọ ènìyàn, èmi ni ìránṣẹ́ Olódùmarè. Àwọn ẹni tí ń ra ọjà mi wọ̀nyí ni à ń pè ní alátùnṣe. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ fa àìsàn bá ara yín nínú ayé, ṣùgbọ́n kò sí ẹ̀dá tí ẹlẹ́dàá mi fẹ́ràn tí ó ta ẹ̀yin ènìyàn yọ, nítorí ẹlẹ́dàá kò fi yín sílẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí àwọn alátùnṣe wọ̀nyí bá ra àìsàn tí wọ́n ń tà, wọ́n á mú un lọ, wọ́n á lọ fi ṣe igi. Nígbà tí àìsàn yìí bá mú igi, wọ́n á mú dígí pẹlẹbẹ tí Olódùmarè fún àwọn, á fi wo kòkòrò tí ó ń da àìsàn náà sílẹ̀. Lẹ́yìn èyí, wọ́n á mú kòkòrò náà tọ Ọlọ́run ọba lọ. Ìgbà tí Ọlọ́run bá rí i, Ọlọ́run á kọ́ wọn ní ọ̀nà àti fi bá kòkòrò bẹ́ẹ̀ jà, a sì fún wọn ní àṣẹ àti lọ kọ́ sí igbá àyà àwọn ọmọ ènìyàn. Ìgbà tí dókítà pàtàkì bá sùn ní òru tàbí babaláwo àtàtà, àwọn alátùnṣe wọ̀nyí á fò lọ, wọ́n á lọ kọ́ sí agbárí wọn. Ṣùgbọ́n ó mà ṣe o, nígbà tí àwọn oníṣègùn pàtàkì yìí wọ̀nyí bá jí, tí wọ́n ronú, tí wọ́n rí ibi àìsàn yìí, wọn kò ní mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹlẹ́dàá wọn ni. Ìbá ṣe pé ọmọ ènìyàn kì í fi ojú idà wọn gbolẹ̀ ni, díẹ̀ ni ẹlẹ́dàá pàápàá ìbá fi jù wọ́n lọ. Ipò tí ó fẹ́ fi wọ́n sí, ó fẹ́ràn wọn. Bí
bí ó sì ti wí báyìí tán ó fò lọ. Ìgbà tí ó lọ tán ni ara wa tó padà bọ̀ sí ipò, tí a tó lè sọ̀rọ̀, tí a tó lè rẹ́rìn sí ara wa. Ṣùgbọ́n nígbà tí a gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀dá pàtàkì náà sọ, ó dùn mọ́ mi nínú, àti pàápàá ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa. A mọ̀ pé Olódùmarè tó fẹ́ràn ọmọ ènìyàn tó bí ó ti sọ yìí kò ní jẹ́ fi wá sílẹ̀ ní àkókò ìyọnu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iwin ni a tún bá pàdé lẹ́yìn èyí. Ìgbà tó tilẹ̀ ṣe, ẹ̀rù wọn kò bá ni mọ́. A kò rìn púpọ̀ nígbà tí a bá ọ̀kan pàdé tó tilẹ̀ di ọ̀rẹ́ wa gidi. Ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ló wí fún wa pé òun ni òun yọ àkàrà oògùn nínú àtìmọ́lé àgbákò. Òun ló sì fún wa ní ìmọ̀ràn bí a ó ti ṣe tí a kò fi ní dé ìlú àwọn ẹyẹ ní ibi tí ògògò ti ń ṣe ọba wọn. Ó fún wa pé bí àwọn bá rí ni wọn ó fi ojú wa rí nǹkan nítorí ohun tí àwọn àkàrà oògùn ti ṣe sí wọn. Ó fi ọ̀nà kan báyìí hàn wá. Òun ni a sì gbà tí a fi ìlú àwọn ẹyẹ sílẹ̀ ní ibi tí ògògò ti ń ṣe ọba wọn. Kò pẹ́ tí iwin yìí fi wá sílẹ̀ tán tí a pàdé àwọn mẹ́ta kan. Nígbà tí a pàdé ìkíní kò kí wa. Nígbà tí a rí sí rékọjá wa tán, ó pòṣé. Nígbà tí a pàdé ìkejì, ó mi ìmí ẹ̀dùn kanlẹ̀. Ó wò wá láti òkè dé ìsàlẹ̀. Ó ṣe bí ẹni pé ó ń pẹ̀gàn wa. Nígbà tí a pàdé ẹ̀kẹta, ó mọ́ wa lójú. Ó pòṣé, ó sì sọ̀rọ̀. Ó ní àwọn alákọ̀rí gbogbo. Èyí tó tilẹ̀ wá bú wa yìí kò ga rárá. Ó dàbí kùkùté. Nígbà tí mo sì wo ẹnu rẹ̀ báyìí, ó dàbí ẹnu ọ̀bọ. Eyín méjì kan tí ó ká báyìí nínú eyín rẹ̀ mú kí ẹnu rẹ̀ rí kafuru, àfi bí ẹni pé wọ́n ṣí ilẹ̀kùn sí ẹnu àbàmì ẹ̀dá náà. Ìgbà tí mo sì rí bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe, mo fèsì fún èyí tí ó pè wá ní alákọ̀rí. Mo ní, orí rẹ alákọ̀rí, àyà rẹ alákọ̀rí, ìwọ ẹbọra, a bí ẹ̀yìn bí ẹ̀yìn òkété yìí. Kí ni iwin náà gbọ́ bẹ́ẹ̀ sí? Ó ní, mo mọ̀ ti yín bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin onísọkúsọ, oníròkurò, onírìnkìrìn, oníwàkúwà, oníjẹkújẹ, onímukúmu, oníṣekúṣe, ọlọ̀tẹ̀, alábòsí, aláràngbá, alájùbùlà, ẹlẹ́ṣẹ̀, eléké, olóṣì, ọlọ́ṣà, olè, aláìmọ̀kan, aláìmèrò, aláìlágbára. Ẹ̀yin kò mọ̀ pé àwa kì í ṣe ẹgbẹ́ yín. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa purọ́ mọ́ ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa tú àṣírí ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa jowó ara wọn. Ẹni tó bá wà ní ipò gíga, wọn kò jẹ́ tì í lẹ́yìn, àfi bí wọ́n já a tilẹ̀. Ẹni tí ó lówó, àwọn ọmọ ènìyàn kì í bá a wá ọ̀nà bí owó náà ti ṣe máa bí sí, àfi bí wọ́n ti ṣe máa dá ojú ọwọ́ rẹ̀ dé ilẹ̀. Ipò tí Olódùmarè fi ọmọ ènìyàn sí, wọn kò mọ̀. Ẹ̀wù funfun tí Olódùmarè gbé bọ ọmọ ènìyàn lọ́rùn, wọ́n da epo pupa sí i. Ẹlẹ́dàá fún wọn ní aṣọ iyì, wọ́n mú ṣùgbọ́n wọ́n rìn ní ìhòhò. Ẹ̀yin aláìmoore, ẹ̀yin kò mọ̀ pé òkúta tí ó ga jù yín ní igba ẹgbẹ̀rún. Ẹ̀yin a máa fọ́ igi tí ó ga jù yín ní igba 50. Ẹ̀yin a máa bẹ́ ẹ lulẹ̀. Omi òkun tí ó ti tóbi tó nì, ó wà ní ìkáwọ́ yín. Ẹ ń fi ọgbọ́n yín mú erin. Ẹ ń fi mú ẹkùn. Ẹ sì fi ń mú kìnìún ọba ẹranko. Àwa tí a ti mọ ìwà yín kò bìkítà fún yín mọ́. Ìwà burúkú yín kò jẹ́ kí ẹ tó nǹkan kan lójú wa. Báyìí ni iwin náà bú wa. Bí ó sì ti ń sọ ni mò ń wo eyín rẹ̀ kíká. Bí ó ti mú kí ẹnu rẹ̀ rí fòforo. Ìgbà tí ó kọ́ ń bú wa, mo ti rò pé bí ó bá ti parí bíbú rẹ̀ ni a ó bẹ̀rẹ̀ ìjà. Ṣùgbọ́n nígbà tí ó fi máa parí ọ̀rọ̀ rẹ̀, èrò ọkàn mi ti padà nítorí gbogbo ọ̀rọ̀ tí ó sọ wọ̀n-ọn-nì kò fi
wọ́n purọ́ mọ́ àwọn ọmọ ènìyàn. Nítorí èyí, ìgbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo sọ orí kọ́, èmi àti àwọn ọ̀rẹ́ mi doríkodò, à ń rìn kọ̀ńdúkọ̀ńdú lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ohun yìí di ìjà láàrin àwa pàápàá. Báyìí ni, ṣé ni a fi àwọn iwin náà sílẹ̀ tán tí ọkùnrin kan báyìí tí à ń pè ní Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì àti ẹ̀gbọ́n rẹ̀ tí ń jẹ́ Ìnàkí gorí ìtẹ́ bẹ̀rẹ̀ gbé mi tí wọ́n ń bú mi pé n kò sọ̀rọ̀ fún àwọn iwin náà tó bí ó ti yẹ. Ọ̀rọ̀ náà dùn mí púpọ̀ nítorí nígbà tí a pàdé wọn, mìnìmìnì ní gbogbo àwọn tí a jọ ń lọ dákẹ́. Ẹ̀rù ń bà wọ́n, èmi ni mo sì tilẹ̀ ṣe ọkùnrin díẹ̀ tí mo sọ̀rọ̀. Dípò kí wọ́n yìn mí, bíbú ni wọ́n tún bú mi. Mo ní, "Ǹjẹ́ ìwọ Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì, ìgbà tí a pàdé wọn, ìwọ tó ọ̀rọ̀ yìí sọ, dá mi lóhùn." Mo ní, "Ìwọ yìí tó ọ̀rọ̀ yìí sọ, ẹ kò rí ẹnu rẹ̀ báyìí." Nígbà tí mo wí bẹ́ẹ̀, mo tilẹ̀ ṣe bí yóò wí pé òun fẹ́ bá mi jà ni. Àfi ìgbà tí mo rí i tí ó ń tú ṣòkòtò rẹ̀ ṣe dáadáa, ṣòkòtò ọdẹ péńpé tí ó wọ̀, tí ó padà tí ó wí pé òun lọ bá àwọn iwin náà jà nítorí èyí tí mo wí. Gbogbo ènìyàn bẹ̀ ẹ́ títí kò fẹ́ gbọ́. Ṣùgbọ́n ìbá tilẹ̀ gbọ́ o, bí kò ṣe ti ẹ̀gbọ́n rẹ̀ Ìnàkí gorí ìtẹ́ tí ó wí pé àfi bí ó padà dandan. Kí a má sá fa ọ̀rọ̀ náà gùn lọ títí, Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì padà. Ìnàkí gorí ìtẹ́ náà sì tẹ̀lé. Àṣé àwọn iwin náà kò jìnnà rárá. Àfi wéré tí wọ́n padà tí a bẹ̀rẹ̀ sí gbọ́ igbe Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì tó ń ké, "Ẹ gbà mí o, ẹ wá gbà mí o, ó pa mí o, ó yọ mí lójú o," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a bá yára sáré padà. Ìgbà tí a máa fi dé ọ̀dọ̀ àwọn iwin ti yọ ojú Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì, wọ́n sì de Ìnàkí gorí ìtẹ́ sí ẹ̀bá ọ̀nà. Wọ́n fún un ní okùn dáindáin. Ṣe ni ó ń ṣẹ́jú pàkó bí ejò ọká. Ṣe ni a bẹ àwọn iwin títí kí wọ́n tó dá wọn sílẹ̀ fún wa. Ṣùgbọ́n ìdíwọ́ ni Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì wá dà fún ni. Nítorí kò ríran mọ́, ṣe ni à ń fà á lọ́wọ́ kọjá lọ láàrin ìtàkùn àti igi gbogbo tí ó kún ojú ọ̀nà wa. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì burú púpọ̀ nítorí ìgbà tí àwọn iwin ti yọ ọ́ lójú ni ọkàn rẹ̀ ti kúrò nínú ayé. Nígbà tí ó ṣe, kò jẹun mọ́, bẹ́ẹ̀ ni kò mu omi, a sì ń wá àsìnbù. Ó ṣubú lulẹ̀, a fẹ́ òyì sí i, ṣùgbọ́n kò gbọ́. Ìgbà tí ó ṣe, ó pa ojú dé. A fún ata sí i lójú, kò sọ̀rọ̀. A pe ọfọ̀ sí i, kò dáni lóhùn mọ́. Ó ti kú, ọkàn rẹ̀ ti lọ, ara rẹ̀ ti tutù, ikú dé. Báyìí ni a sọ ọ̀kan pàtàkì nínú wa nù. A sì gbẹ́ ihò, a sì ń sí i, a sì sọkún. A káàánú rẹ̀ bí ó ti yẹ. Ìnàkí gorí ìtẹ́ mọ́ aṣọ dúdú kékeré. Ó san mọ́ aṣọ rẹ̀ gẹ́gẹ́ bí àmì ọ̀fọ̀ Gọ̀ǹgọ̀ṣú Tàkìtì tí ń ṣe àbúrò rẹ̀. Ẹ ṣeun, ní ìní a ó dánu dúró sí nípa kíka ìwé ìtàn ìrìnkèrindò nínú igbó Elégbèje. Títí di ọjọ́ mìíràn, mo rí yín ná. Ó dìgbà.